ye mi wu jeri owo iyanu kristi be aye mi wu kayerogo la baba be aye mi wu jeri owo iyanu kristi be aye mi wu kayerogo iwo lo be david wu daro daro to pada doba o be mo fi gbese ti wu o wa bo baje la fi baba be aye mi wu jeri owo iyanu kristi be aye mi wu aye rogo re la mi o fowo ka aye ana oba to sana dolomo baba be aye mi wu aye de ti ogo lara mi o baba be aye mi wu jeri owo iyanu kristi be aye mi wu aye rogo re lara mi iwo lo be nasaru ireti pin ni gba yen o ti doku o ti nu baba mi pase ko dide e o dise atobi ju o di oku nasaru dide jeri owo iyanu kristi be aye mi wu aye rogo re lara mi iduro emi duro oko mi duro de o bo ekun mi o niwaju ite re bo ekun mi o loti opin aye wa be aye mi wo wa olowo iya ni be aye mi wo aye rogo re lara mi gẹ́gẹ́ bí ṣe fẹ́ rẹ gẹ́gẹ́ bí ronú ọ̀pọ̀nú rẹ ìrékọjá mi nù kúrò wẹ̀mí ní àwẹ̀mọ́ kú ònú àṣedédé mi kí o sì wẹ̀mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi torí tí mo jẹ́wọ́ ìrékọjá mi kristi bẹ́ẹ̀.